visa ẹ fi sísàlẹ̀ ẹ̀ náà. ìsàlẹ̀ wọn. ẹ fi yẹn síbi ẹni tí ibi kọ́lẹ̀ fi lè sí. ọ̀dọ̀ yín nìkan ni conduit wà conduit shower lílé so nǹkan tí mo ṣe fún yín bíbá kíní shower rose yín yẹn after pop a máa install ẹ̀ so a máa shower lẹ́yìn lórí direct bar instead of bar our bar water tea. ó máa ní pressure. bẹ́ẹ̀ sà. ó dẹ̀ pé ibi táwọn obìnrin máa ń tọ̀ sí yẹn kò lè wá níbi kankan bíi gbogbo bí n ṣe fẹ̀tọ́ ìkọlẹ̀ sí ibùkún kan bíi. mo bá bà nígbà wọ́n pè yín lélẹ̀ ṣáwà yín ti gbọ́ pé gbà ni wọ́n pè yín bá. kò sí bíi. ó máa tó.